Ogoji lope o. Tobiloba Ajoke Omo fagbala ayakayo di oso omo won Ijebu ijesha adudu marada omo birin ro ogbodo boroko to bi ofa afuni mo wo be o ninu re akikan jo birin awo ma le lo lojo oge oko re loro mi debi Ezekiel kayo di alabi oso oni pomo sopo odun nile aye Tobiloba sodun ayo o paraye ebo Ajoke ti gbogoji o paraye ebo oro banu je ko ni kan o lai lai oro foro ko ni de ba o aya kayo de sodun ayo odun re lo ma je ijesha re arokun yo ijesha re o arokun yo esi o godo fowo pon mo bokun re mi esi o godo fowo pon mo bokun re mi ejide eji fe gbojo o aduke bo su parun atan mo le kori aye lani mori ba folohun oba oba lani oba to la no oba to lo jo gbogbo oba jo ki aye oba sa ke orun oba ta ni bebe ninu Tobiloba Ajoke omo fagbo lagbara nile odi idoku odun okuye dun mo podun ayo lo mo ba won se ododun ni saporuwe ododun ni kan hun to logbon logbon odo mama ni de ka ma se ramo bi lori ate o ti sodun eyi na omo ba won wa bi ojo ni lagbara olorun oba o wa ni fodun eyi sa se mo Tobiloba Ajoke o nani bi lo so goji legba won baba to bi olomoko re lo ran mi debi aladi ori re ife aye re aladu ke gbara nile odide wa ba mi ki aya re lede oko aya to se ke omo o toju mi ore mi olaya mi la joke Tobiloba nani bayi lo po goji nile aye kori jo gogo to ko mo se fodun eyi sa se mo odun orogbo orogbo agbo odun obi abi ku danu lori re o ti sodun eyi na mo be ni amo ri owo bi ran lagbaro lorun oba owo aya Ezekiel kayo di alagbe oso mo pe lagbaro lodun mare wa dagba wa dogbo mama westi o ba fe mi ko si bo ba ti pe ni ile ayo to Tobiloba Ajoke omo fagbola o ni mo sare omo owo ni je won omo ninu nira lagbaro lorun oba Tobiloba Ajoke omo fagbola wa dide awon baba to bi olomo wa di Ijebu ijesha omo wa o mekun omo ni je wo o mekun teyan na mo gbo won enu mi Ajoke o omo ojoye majijo kunkun omo Ijebu ero wo turutu nile baba to bi olomo omo pala leyin ku ya gbeja omo mora mora ti ra gberu loro omo Ijebu ijesha mo gbo won enu mi omo buro koyo ni ke omo wure fa se banu omo ni paruru ajojo gbodo wo ajoji to ba wo po baba yin ni de ni ebora ni le baba to bi olomo Tobiloba Ajoke o omo fagbo la mo padun enu mi eyin lo mo nja so sori omo le obi dani gbola ije sori di sana ile le ro owo ti mu na ro oko ije sa keke ke bi eni fi ali le mo lowo Tobiloba Ajoke o emi mo bi won ti ki baba yin ti fi fun ni lobi to gbo mo mo bi won ti ko mo wo ti fi yo kodo ti ni mo mo bi won ti ki baba to bi baba yin lomo ti fi fi le se gba ni lenu eyin lomo lopo do eyin lomo lodo ode apata na lo pale lode ki run Tobiloba Ajoke omo fagbola o wa dide awon ko re wa di le Ezekiel kayo di alabi oso omo Ijebu ishagamu ni won omo ti fi jogede agbagba omo ojoye tan ko to si jegese nile baba to bi won lomo omo lana ola omo nile owo to ti lekun megberin oke nile baba to bi won lomo to n gbe ni lani lowo pamo Ijebu ni won omere ni iwo omadun made omadun mo su padi eje omo aladiye o koko maga ti feyin eje bi awo kegbe kegbe omo fowo bi eni fun yan gan o ti
se temi si aladi ori re lo ni wa ki o ezikeli kayo de alagbe oso oni ki o dada aya to ya yi tore kete adudu marada ya mi ni oni ya won ma mi o ti so goji laye ko se gbodun kokoko lara re o